Orúkọ tí èmi wá mú wá fún ògo yìí ni Samuel. Olúwa ti dé ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. Samuel Olúwa tóbi ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. Èyí ni omi ti Jésù gbà kí ohun ayé rẹ̀ kó tó. Omi lábò ẹ̀ omi lábò mú. Wọ́n ní ìwọ́n ní ibi ṣọ̀tá. Gbogbo àwọn tó fẹ́ ṣọ̀tá láyé kan tí ó wá yìí lórúkọ Jésù ẹni àwọn gbogbo ẹ̀. Omi là ń tẹ̀ àtúntẹ̀ lọ́rùn. Lórúkọ Jésù Samuel kò ní ṣí ọ̀tẹ̀. Wàá mú sí yìí. Wàá mú sí ògo Jésù. Samuel Olúwa tóbi ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. Èyí ni iyọ̀ gbà kí o jẹ agbẹ́dàgbọ́dọ̀. Iyọ̀ ayé rẹ̀ kò ní dùn ọ́. Òkú tó ló wáyé kò ní wọlé. Wàá jẹ́ sí iyọ̀, wàá jẹ́ sí ògo Jésù Kristi. Samuel Olúwa tóbi ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. Gbà kí ó jẹ́ abíọ́lẹ̀ bọ́dọ̀. Ìwọ̀n ìṣòsì wo fún mi pé jẹun kí wọ́n gbọ́. Ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti òye bíi ti Sólómọ́nì lónìí àwọn gbogbo rẹ̀. Agbára ẹ̀mí tayọ bíi ti Dáníẹ́lì lónìí ó bàlẹ̀. Gbogbo àwọn tó lè fẹ́ ṣọ̀tá láyé kan tó wá nìyí lórúkọ Jésù oyin ayé ó tà wọ́n lójú. Ìkorò ó kéré ó tóbi òyìn sí wọlé rẹ̀. Jésù oyin ayé. Samuel Olúwa tóbi ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. Èyí ni ṣúgà gbà kí ó jẹ́ ayé rẹ̀ kó dùn. Orígun mẹ́rin adùn ní jẹ́ ṣúgà. Orígun mẹ́rin ayé rẹ̀ ìkorò kò ní wọbẹ̀. Ní orúkọ Jésù ò ní jẹ́ korò, ò ní mọ̀ korò, ìkorò kò ní súnmọ́lé rẹ̀. Ìta fún ọjẹ́ lónìí lórúkọ Jésù kò ní gbòdì lára rẹ̀. Wàá jẹ́ sí iyè, wàá jẹ́ sí ògo Jésù Olúwa. Jehovah Shiko Irame. Jehovah Shiko Irame. Jehovah Shiko Irame. Samuel Olúwa tóbi ìmọ́lẹ̀ Olúwa ọmọ Málọmọ́. And it shall come to pass, if thou shalt hearken diligently unto the voice of the Lord thy God, to observe and to do all his commandments which I command thee this day, that the Lord thy God will set thee on high above all the nations of the earth. And all these blessings shall come on thee and overtake thee. And if thou shalt hearken unto the voice of the Lord thy God, blessed shalt thou be in the city, and blessed shalt thou be in the field. Blessed shall the fruit of thy body,
and the fruit of thy ground, and the fruit of thy cattle, and increase of thy kind, and the flock of thy sheep. Blessed shall be thy basket, and thy store. Blessed shalt thou be when thou comest in, and blessed when shalt thou be when thou goest out. The Lord shall cause thy enemies that rise up against thee to be smitten before thy face. They shall come out against thee always, and flee before thee 7 ways. The Lord shall command the blessings upon thee in thy storehouses, and all thy dogs, second and sons, and he shall bless thee in the land which the Lord thy God giveth thee. The Lord shall establish thee an holy people unto himself, and he has sworn unto thee, if thou shalt keep the commandments of the Lord thy God, and walk in his ways, and all the people of the earth shall see that thou shalt call by the name of the Lord, and they shall be afraid of thee. And the Lord shall make thee plenteous in goods, in the fruit of thy body, and in the fruit of thy cattle, and in the fruit of thy ground, in the land which the Lord sware unto thy fathers to give thee. The Lord shall open unto thee his good treasures, the heaven to give thee rain unto thy land in the season, and to bless all the works of thy hands. And thou shalt lend unto many nations, and thou shalt not borrow, and the Lord shall make thee the head, and not the tail. And thou shalt be above only, and thou shalt not be beneath, if that thou hearken unto the commandments of the Lord thy God, which I command thee this day, to observe and to do them. And thou shalt not go aside from any of the words which I command thee this day, to the right hand and to the left, to go after other gods to serve them. Amen. Glory. Ìgbésẹ̀ rẹ̀ ó má ṣe báráyé mú. Gbogbo tó bá ń fọwọ́ bà ó máa já sí rẹ̀. Àgbà méjì àwọn gbàdúrà nígbà tí gbogbo ọjọ́ náà yóò máa ṣe àmì. Àdúrà. Mímọ́. Mímọ́.
Jésù Olúwa wa. Jehovah. Jésù Kristi. Olú Michael. Samuel. O ti jẹ́ orúkọ lónìí. Òun jẹ́ sínú ikú. Omi àti ẹ̀jẹ̀ ènìyàn méjì ló papọ̀ tó di ara yọ ọkàn tí a pè ní Samuel. Lórúkọ Jésù olùṣẹ́kù. Ipa ayé òní ká ẹ. Ọwọ́ tó ká ìdílé bàbá àti ìdílé ìyá kò ní borí rẹ̀. Àgbàdúrà fún ẹ ní ìtayọ láàrin ẹgbẹ́ lórúkọ Jésù olóko ìwà. Àṣàyé ìwọ àtàwọn ẹ̀gbọ́n rẹ tó bá níwájú kò ní ṣayé lọ. Ìkòkò burúkú ayé ìwọ àtàwọn ẹ̀gbọ́n rẹ tó bá níwájú kò ní kó yé lọ. Owó àti ọlá tó máa fi tọ́jú rẹ lórúkọ Jésù kò ní wá òbí rẹ. O ti jẹ́ orúkọ yìí Samuel ní ìlú yìí láàrin àwọn prime minister orúkọ rẹ̀ á jẹyọ bẹ́ẹ̀. Ní ìlú yìí láàrin àwọn consultant olórúkọ rẹ̀ á jẹyọ bẹ́ẹ̀. Ní ìlú yìí láàrin àwọn MPs lórúkọ Jésù Samuel wàá jẹyọ bẹ́ẹ̀. Òní Jésù rẹ̀ wọ̀, òní Jésù rẹ̀ sọ̀, wàá ṣoríire, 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 Jésù Kristo lọ. Ọ̀rọ̀ fẹ́ ṣe pọ̀. Jésù Olúwa wa. Ìyá Samuel ẹ bọ́ síwájú kẹ̀kẹ́ hallelujah méje kó máa gbọ́ ní. Hallelujah. Ẹgbẹ́ sókè ìbábìnrin tàbá gbọ́ ó yá hallelujah. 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 Baba Samuel. Ibà sá. Ẹgbẹ́ kan kí ẹ wá ké ká máa gbọ́. Ẹ kọjú sí pẹpẹ ẹ jẹ́ kí n ṣe ńlá òdòdó ti ìyàwó yìí lọ. Hallelujah. Yeah.